pèrègùn abáwọ̀ tuntun wálé ayé o. Ọdọọdún ni lásò lógúnlógún, ọdọọdún ni kan so lọ́gbọ̀n. Ọdọọdún là á rórógbó, ọdọọdún là á ráwùsá, ọdọọdún là á rámòbí lórí àtẹ. Àkànnàmàgbò kì í pọ́ ọdún jẹ́ láyé. Alámọ̀kẹ́ tó rí ìta ni mo ṣe wá bí o. Ta ló gbé mi bọ́ sí gbàgede? Bùsọ́lá Florence àyàwó Rìndé ló gbé mi débi. Òní ọjọ́ ìkejìlélógún oṣù kẹjọ ọdún ní ṣàyájọ́ ọjọ́ ìbí rẹ. Ọkọ rẹ àtàwọn ìní olúwa tọ́lọ́run bá fi ìtàyín lọ́rẹ ni wọ́n rán mi wá bí. Ọkọ rẹ ní Alámọ̀kẹ́ o. Ó ní Alámọ̀kẹ́. Oníyì ní ṣàyájọ́ ọjọ́ ìbí àyà mi. Ìfẹ́ ọkàn mi ni, ààyò ọkàn mi ni. Ó ní òun ni òdòdó ẹlẹ́rìn dòdò tí ń kọ́ dòre ní dòdò mi rè lókun àyà mi. Ó ní báǹkì yìí kórì rẹ òun. Wọ́n ní wàá máa tọ́jú ọkọ bí ẹni kò lọ́kọ láyé ọjọ́ sí. Wọ́n sì tún ṣe ìkẹ́ ọmọ bí ẹni àfijoyè ìyá èwe. Ọkọ rẹ ní ogún ọdún o. Ẹni bá ti láyà rere bí ìwọ, ó ti rojú rere Ọlọ́run ọba. Torí àyà rere ní jẹ́kẹ́ni orílẹ̀ wọ̀ sí. A sì fini lọ́kàn balẹ̀ bẹ́ni bára jò bí kò bá sí nílé. Bùsọ́lá Florence àyàwó Rìndé wọ̀ ni mo ké sí o. Ilé ńlọba wà àkọwòde, ẹ̀yìnkùlé ńlọba wà àkọwọ̀ ọ̀dẹ̀, yàrá ńlọba wà àkọwọ̀ kankan lé. Torí ire ni mo fi ń pèrè rẹ. Ìwọ ń lo lónìí, mọ̀ dá gọ̀jọ̀gọ̀jọ̀. Ọkọ rẹ ní kí ọbí ológun ẹrú o. Bùsọ́lá àyàwó Rìndé. Ọkọ rẹ ní kí ọbí oníwọ̀fà ọgbọ̀n. Ó ní kí ọbí ológun kẹ́kẹ́. Ó ní kí ọbí ọlọ́gbọ̀n àbájá. Mo ní èmi mọ́lẹ̀ bàbá rẹ. Ìkorò Èkìtì níṣẹ̀lẹ̀ bàbá tó bí ọlọ́mọ. Ọmọ ìkorò ẹ̀ṣọ́ ọbẹ̀ mo lóògùn ọdún o. Ẹ̀ṣọ́ ọbẹ̀ ẹ̀ṣọ́ ìkorò ọmọ amúdà àparíko. Ọmọ eruku yọ̀ọ̀yọ̀ ọ̀nà ọbẹ̀. Ọmọ amúdà sílẹ̀ mo gbọ́ ẹ̀rùn pani. Àkùkù bẹ́ẹ̀ ní orí o. Àkùkù bẹ́ẹ̀ ní orí sàn jogun ẹnu lọ. Ó tún nílé ìyá rẹ̀ torí àkìyí nílé bàbá ká má má nílé ìyá onírun ayé bí. Ìjùrì Èkìtì níṣẹ̀lẹ̀ ìyá tó bí ọlọ́mọ. Ọmọ ìjùrì mọ̀jí ọmọ aláràn òjijì. Ọmọ ọ̀kẹ́yà àgbàlè. Ọmọ òkúṣu sájà kápárò okòrin ẹ̀jẹ̀ wọn lọ. Ọmọ olúṣù àrògùn robẹ́. Ọmọ ajífọ́ ọjọ́ gbogbo dára bí ègbì. Ọmọ ẹlẹ́yin kúnlé àdéwúre. Òòṣà òkè jẹ́ dàbí onílé yìí o. Bẹ́ẹ̀ bá dàbí onílé yìí, ẹ ò ní lè ṣe bí onílé yìí rárá. Mo tún mọ̀lé ọkọ rẹ. Òkè Mẹ̀sí Èkìtì níṣẹ̀lẹ̀ olówó orí rẹ. Ọmọ onímẹ̀sí òjùgbáyé. Ọmọ onímẹ̀sí òjùgbáyé. Ọmọ olùpàṣà abẹ́jà gbọ́rọ́gbọ́rọ́. Ọmọ àgbógbówọ̀jà. Ó gbówó ní búrú orí. Ọmọ olórí ire ìdádé. Ọmọ jùwàjùwà ìlẹ̀kẹ̀. Mo torí ọmọ onímẹ̀sí pẹja. Ọ̀pá ti sunkù ìṣíwìrì. Ọní kátàkìtì ẹrẹ kankan yí sómi lọmọ onímẹ̀sí jà ìwà nílé ọkọ rẹ ni. Ọmọ ọlọ́jà òkè. Ọmọ arógùn iyọ̀ bébí ni wọ́n kó kílé ọkọ rẹ. Bùsọ́lá àyàwó Rìndé wá mọ́ gbọ́ bí mo ti ń wí o. Ó ti ṣọdún èyí. Aṣọ yìí ṣàfọ́dún láṣẹ Ọlọ́run ọba. Torí a kì í gbọ́kú Olódùmarè. Ọmọ ní báwọn kú níre wèrèwè lórúkọ Ọlọ́run ọba. Àwọn ọmọ rẹ ní ìyá àwa kọ́ fọwọ́ páwú o. Kọ́ fèrègì jóbi. Kọ́ dàgbàdògbò láṣẹ àdáni wáyé. Àtọ́jọ́ tọ́lọ́run ti fi yọ̀já o. Kò sọ adùn rẹ̀ nù rí o. Adùn òní kúrò nínú ọ̀rọ̀ rẹ̀ lórúkọ Ọlọ́run ọba. Ó ní mọ̀ ṣòro lórí ọmọ. Ikú tó yáwọ́ kò níyà ìwọ àtọkọ rẹ̀. Ẹ ó jọ fi rọrùn lólé ayé pẹ́ títí lórúkọ Ọlọ́run ọba. Àwọn kì í ká kí o ṣe láyé bí o. Bùsọ́lá àyàwó Rìndé. Ọwọ́ ayé ò ní ká ọ. Ayé ò ní fi ọ́ ṣàtẹ̀ká bí ilá láṣẹ àdáni wáyé. Olóògùn ọdún o. Àṣẹ yìí ṣàbọ̀dún. Àṣàbọ̀dún ṣọ̀pọ̀lọpọ̀ nínú àṣẹ ìrọ̀rùn lórúkọ Ọlọ́run.